mí ni. wà kí ló ń tún wá ní ìwọ obìnrin àbí sọdún fẹ́ kó bá mi lẹ́lẹ́ẹ̀kejì ni nígbà tó yẹ pé wọ́n lé wa kúrò láàfin àbínú sí àtúnjókòó ní ìyẹ̀wò ló ń tún wá ní ìsìn àbí òjò. obìnrin wa èyí ti rí ìtorí ẹ̀sẹ̀ kan wọn lé akó láàrin ìlú à ń gbénu gbóní ó tún wá bá a tó fẹ́ kọ́kọ́ rẹ pa á ní. kì í ṣe bẹ́ẹ̀ ohun tí mo bá wá ní ìsìn ni pé kábíyèsí ní kí wọ́n lọ mú ẹwà òkú ẹ̀ gan-an ni kí wọ́n gbé wá báwọn láàfin. lẹ́yìn yẹn wọ́n ní bí láì bá jẹ́ pé o bá kú ọmọọba ò lè lọ́kọ. ṣùgbọ́n ìfẹ́ tí mo wá ní sí ẹ òun ló jẹ́ kí n wá máa sọ fún ẹ tó o bá gbọ́ ní ìsìnṣà àwọn ẹrù ẹjọ́ kílẹ̀ ọ̀la tó mọ́ kókó ẹrù ẹ kó kúrò níbí. bí bẹ́ẹ̀ kọ́ pípa náà pa ọ́. èmi kẹ̀rẹ́ o gbogbo ibi tó bá ń lọ èmi ń bá ẹ lọ ni torí pé kí ni èmi ò gbọ́dọ̀ tún padà sí ààfin mọ́ wọ́n bá mọ̀ pé mo wá di pípa náà máa pa mí o. ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ àwa ò ní kú òní. ní ilé wa. ojúlárí ni.